Ọmọ tá à ń bá wí tí ń warùn kì, Yorùbá ní yó parun lójijì ni. Ṣé kò ní jọ bí ìjà lójú ẹ̀yin olólùfẹ́ wa? Ṣé mọ̀ wípé àṣà wa, ìṣe wa, ìpèdè wa ó pẹ̀ka. Gbogbo ẹ̀ka pátápátá òun la sì mọ́wọ́ bà lórí àwọn èdè Yorùbá, àkànlò èdè wa, ìpàṣàmọ̀ wa, ìpòwe wa, gbogbo ẹ̀ pátápátá la mẹ́nubà. Yorùbá ní ọmọ tá à ń bá wí tí ń warùn kì, yó parun lójijì ni. Yorùbá ṣe ìgbélárugẹ ìlànà ìbáwí, ìlànà ìtọ́sọ́nà, ìlànà ìgbójú agan sí ẹni tá a bá fẹ́ dáadáa fún púpọ̀. Ó sì jẹ́ kí ìran wa kó jẹ́ ìran pàtàkì láti gbà wáṣẹ̀. Ìyẹn ìran tí ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn torí pé a lẹ́kọ̀ọ́. Oríṣiríṣi ọ̀nà náà sì máa ń gbà já wa nípa tiẹ̀ ohùn. Kí ni wọ́n ń pè nípa tiẹ̀? Ó ní ìbáàyàn wí náà ń pè nípa tiẹ̀, wọ́n já lọ́rẹ́ ni wọ́n já ń pa tiẹ̀. Wọ́n nù ń gbólóhùn. Nínú ìnura ẹni ní gbólóhùn, ìlànà pé ajá tí eyín tí ajá fi ń bọ́ ọmọ rẹ̀ ṣeré, ó ní fi bù jẹ. Ó ní ìlànà kí ọmọ jẹ́ kọ̀lọ̀rọ̀ sí. Ó jẹ́ ẹni tí kì í gbọ́rọ̀. Kí àwọn èèyàn tó ń bá wí kan wá jẹ́ kó yé pé ọmọ tá à ń bá wí tí ń warùn kì, yó parun lójijì ni. Kí ni ìbáwí? Kí ni ìtumọ̀ ìwarùn kì? Tó máa ń sọ nípa ìparun tí wọ́n ń mẹ́nu bà ní abẹ̀hun, kí ná ń gbìyànjú àti sọ? Ọ̀rẹ́ rẹ ní Ṣẹ̀yẹ. Akin dúró ná. Kí ló dé tójú rẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Inú mi ò dùn. Bèbí ń tirọ kalẹ̀ bí ewé mọ́mọ́. Kódà ní àyín ní wàhálà tó ti fọwọ́ lẹ́rán. Tèmi ti ń jẹ́wọ́ lọ ní tèmi. irọ́ ni o. Ọ̀rẹ́ mi já mi sí. Kò sí irọ́ níbẹ̀. Apastor nígi lẹ́yìn ọgbà mi bí mo bò ní APPASTORE tí o bá ti download ẹ̀ sórí fóònù rẹ báyìí tí o forúkọlẹ̀ gẹ́gẹ́ bí awakọ̀. O tún lè fi gbèdéke sí iye wákàtí tó o máa fi máa wa ọkọ̀ ṣiṣẹ́. Kódà àyè tún wà fún àwọn tó ní ọ̀kadà tàbí kẹ̀kẹ́. Bákan náà làyè wà fún àwọn tí ò ní mọ́tò, ọ̀kadà tàbí kẹ̀kẹ́ láti ṣiṣẹ́ pẹ̀lú Apastor. Apastor ti dé, ìrọ̀rùn ló bá dé. Torí gbà míì wà tí àwọn àgbàlagbà míì bá sọ Yorùbá míì láyé òde òní, ayé akóbòǹbò tì wọ́n, ayé àfojú ẹni bí wò wọ́n, ayé adúmọ̀huru mọ́ wọn. Kódà àwọn a máa padà pèdè lé àgbàlagbà míì lórí torí pé ó lo gbólóhùn akin láti fi ṣàbáwí ọmọ tí ó fẹ́ káyé rẹ̀ ó bàjẹ́ ńgbà míì. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà wa kí wọ́n di ẹni tí ó mèsọ́nu, tí wọ́n fẹ́ mọ bí wọ́n ṣe gbọ́rọ̀ kalẹ̀ mọ́ ńgbà míì torí kán bá dọ̀tá aráyé. Àti pé béèyàn bá ti dàgbàlagbà, ìgbé abáyédé báyìí, ó máa nílò ìkúnlọ́wọ́ àwọn èwe ńgbà míì. Kán bá wá di àgbàlagbà mọ́kàn tàbí àso tàbí ẹni tí ò ṣeé súnmọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìwé àwọn nǹkan wọ̀nyí làwọn àgbàlagbà máa ń gbé mì síkùn ńgbà míì, ṣùgbọ́n ọmọ ń pa wọ́n lẹ́kún lórí ẹ̀mí nígbà tí wọn bá láǹfààní àti lè sọ ẹ̀dùn ọkàn wọn jáde. Ọmọ tá à ń bá wí tí ń warùn kì, yóò parun lójijì ni. Ìpèdè yìí ìpèdè akin ni o. Ìpèdè akin tó lágbára gbáà ni.
oríṣiríṣi ìbáwí ló wà tó fi ń bọ́mọ kéékèèké wí. mọ́ ṣe léyìí, mọ́ ṣe tọ̀hún, ó léwu, ìgbẹ̀yìn ẹ̀ rèé, jáwọ́ ń bẹ̀. tó bá tẹ̀síwájú pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, ń ti padà máa jópin rẹ̀ rí fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tó bá dáwọ́lé. gbogbo irú àwọn nǹkan tí mo sọ ṣáájú yìí, ìlànà ìbáwí ni. ṣùgbọ́n ẹni tí ó bá ti jinlẹ̀ nínú ìwà ìbàjẹ́, tí ìwà ìbàjẹ́ ti di bárakú sí lára, gbogbo irú àwọn ìpèdè yìí kò ní fẹ́ gbọ́ o. ẹ̀dá tí bá sì ń bá a sọ yóò dojú sọ wọ́n ni. a máa wọ́n níwò àgbàyà, a máa wọ́n níwò ẹni tí ò fẹ́ rere fún òun. àgàgà nínú ilé ibi tí bàbá bá ti ń bọ́mọ wí, tí à ń fọwọ́ ra lórí, tàbí à ń bọ́mọ wí ńgbà míì, bàbá ń fà á bọ̀dí. tàbí ilé àdúgbò tí àwọn àgbàlagbà kan ti dúndùn pé ayé ọ̀mọ̀ ní tójú tiwa bàjẹ́, tó yẹ pé bọ́n bá rọ́mọ ẹrú wọn á bá wí, tó máa rí ọmọ wọn á tọ́ sọ́nà, tó máa rọ́mọ àjòjì wọn á pè é sákèésí bí ó kù díẹ̀ káàtó sí. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á dojú sọ̀rọ̀ wọn ìwé kí lọ́kàn wọn gan náà, kí wọ́n rántí wọn, ó dùn bẹ́ẹ̀ láyé tiwọn náà rí bó ṣe rí yìí. ọmọ tí wọ́n ń bá wí, tí ń warùn kì, tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ìbáwí fún, ọ̀rọ̀ ìtọ́sọ́nà, tó bá dé kòríta kan, àwọn àgbàlagbà ó pé o, wọ́n á sọ fún un pé ọmọ tá à ń bá wí tí ń warùn kì yóò parun ni o. ìwarùn kì tá à ń wí ni pé tí ò gbọ́, tí ò gbà, tọkọ tí kó sí wọn, tó wù wọ́n níwò pé wọn jámọ́ nǹkan kan, tó wù wọ́n níwò pé kíní dùn, tó wù wọ́n níwò pé ẹjọ́ wọn sáyé òun, tó wù wọ́n níwò pé tí ẹ bá tẹ̀ bá sì jẹ́ wọn sáyé òun, ó sì fa gbègbè bí ẹ wàálẹ̀, tí ò dáhùn, tí ò fẹ́ gbọ́ ohùn wọn látara pé wọ́n ń tọ̀ ń sọ́nà. ṣé ẹ mọ̀ yìí pé tó bá tẹ̀síwájú pẹ̀lú nǹkan tí wọ́n ń bá wí fún, ìgbẹ̀yìn rẹ̀ àbámọ̀ ní máa ń padà gbẹ̀yìn irú nǹkan bẹ́ẹ̀. tí àbámọ̀ bá sì gbẹ̀yìn èèyàn ọ̀rọ̀ fún èèyàn, oko ìparun náà ni máa já sí. àbí kéèyàn ti máa rìn kó ti máa yan fanda nílùú tẹ́lẹ̀, kó wá dẹni tí ò lè nìkan yan fanda mọ́, kó máa pa gílọ́gílọ́, tàbí kó fìlúlẹ̀ kó sá gboko bòmíì lọ, bí ó ti ní rírú àwọn onídúkìá ńlẹ̀, kó wá dẹni tí ó lọ di àrè nílùú bòmíì, ara àparun ni. ọmọ tá à ń bá wí tí ń warùn kì, Yorùbá ní ó parun lójijì ni. mo bẹ̀bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn pátá tẹ̀ ń gbọ́ mi, ohun akin tíyan Yorùbá fi ń sọ láti pẹ́, káyọ ti ìkà kúrò ńbẹ̀ o, káyọ ti ìkà, káyọ kúrò ńbẹ̀ o. ohun akin tí ìran Yorùbá fi ń sọlá látọjọ́ tó pẹ́, ohun akin. ẹ má jà á fi, wọ́n bá ń bọ́mọ àwọn mi wí, ẹ má jà á fi gbà kúrò lẹ́nu wọn. torí pé àgbà òsínlú ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. àwọn àgbà kù lórílẹ̀, ohun àgbà ni ò sí mọ́ta. bá a bá sì mú ohun àgbà kúrò lórílẹ̀, tí àwọn àgbà di ẹni tó jẹ́ pé wọn lè sọ̀rọ̀ láwùjọ mọ́ látara kán mọ́ bá a fi ẹ̀sùn tí kìí ṣe tiwọn kàn wọ́n,
ara tí máa ń bà àwùjọ jẹ́ tí máa ń jẹ́ kéde ọ̀parun ni. Torí ìbáwí ó ṣe pàtàkì nínú ìṣe àti àṣà Yorùbá. Ọmọ tá à ń bá wí tí ń warùn kì yóò parun lójijì ni. Bàbá Ayọ́kẹ́lẹ́ lorúkọ mi o. Gbẹ̀dú èdè Yorùbá ni mí.